àfẹ̀yìntì ká mójútó ọ̀sán. Ó tún jẹ́ kíkọ́ ló tún kó wa mú. Kùránì àtijọ́ ló wọn kì í rí. Bíbélì àtijọ́ ló wọn kì í kà. Ọ̀pọ̀ orí ni wọ́n fi ń tú wa jẹ. Ọ̀rọ̀gé làgbà ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni a ti sọ látara wípé ẹ̀tọ́ tí wọ́n ti fi gba agbára ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ wa. Ẹ wò rí bí wọ́n ti ṣe fi ìjà láàárín èmi àti ẹ tí wọ́n ti dá ìjà ẹ̀sìn sílẹ̀. Àwọn tí wọ́n sọ wípé náà sọ wípé agbésùnmọ̀mí yìí wọ́n ti wò wá, wọ́n ti rí wípé ẹ̀sìn làwọn lè fi bá wa jà. Bí gbogbo wa ṣe jókòó yìí, gbogbo akọ́lù oníṣẹ̀ṣe tó dẹ̀ jẹ́ wípé láàárín ara wa wọ́n ti fi ìjà sí àárín wa wípé tí ọ̀wá ti lè kọ́kọ́ fi ìjà sí àárín wa ọ̀wá ti kọ́kọ́ da àárín wa rúná. Ibẹ̀ ni ogun àkọ́kọ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tí a bá wò nínú ìdílé nísìnyí, oríṣiríṣi ìdílé kọ̀ọ̀kan ló ní agbára tí wọ́n fi ń dáàbò bo inú ìdílé wọn òun dà lọ́jọ́ èní. Bẹ́ẹ̀ náà ni ìlú tó jẹ́ wípé ìlú ní agbára kọ̀ọ̀kan láti lè máa fi dáàbò bo ara wọn. Ní ìgbà wáṣẹ̀, àwọn bàbá wa tí wọ́n bá ti ń rí àwọn àpẹẹrẹ tàbí àwọn àjèjì ojú tí wọ́n ò rí rí, wọ́n á fi mú sílẹ̀, wọ́n á wo àwọn ènìyàn yẹn. Tó bá dẹ̀ rí i pé bóyá àwọn nǹkan yẹn ó ń ṣe wọ́n ní kàyéfì, wọ́n á gbé ifá kalẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ Ifá. Ifá jẹ́ kí ó yé wọn lápasẹ̀ bóyá ogun tó ń bọ̀ ni o, àwọn nǹkan tí wọ́n máa fi ṣẹ́ ogun yẹn ni. Ẹ wá wo ayé bó ṣe rí rúdurùdu yìí. Ẹ wo bí ilé ayé ṣe rí. Ẹlòmíì ó jogún bàǹtẹ́ nínú ìdílé ẹ̀ ṣùgbọ́n ó ti gbé ta. Ẹlòmíì ó jogún agbára ṣùgbọ́n ó ti jẹ́ kí ẹ̀sìn wọ́n ti fi gbà lọ́wọ́ ẹ̀. Bàbá àjọ̀gbọ̀dọ̀ Ọ̀rúnmìlà Olódùmarè àtúbọ̀ máa wù yín. Àtúbọ̀ dá yín pẹ́. Wọ́n ṣe kinní kan nínú fídíò wọn tó ti máa ń ṣe tipẹ́tipẹ́. Ẹlòmíì jogún ohun nǹkan tí wọ́n agbára tí wọ́n ní yẹn. Ṣùgbọ́n látara wípé ẹ̀sìn wọ́n ti fi ẹ̀tọ́ gba ojúlówó nǹkan lọ́wọ́ ẹ̀. Bí gbogbo wa ṣe wà yìí, ó dẹ̀ ti di ojúlalákọ̀ọ́bí ń ṣọ́rí. Àwọn ọba wa náà wọ́n ṣe nǹkan tí kò sunwọ̀n tó. Nígbà tí ẹ̀sìn àti rí ọba Oníwò ẹnu wá gbà láti sọ. Nígbà tí odindi ọba ìlú tó ń sọ wípé kí wọ́n lọ kó ìṣẹ̀ṣe kan dànù síbì kan. Tí ó ń ba ìṣẹ̀ṣe jẹ́ ni àbó ń tún ìṣẹ̀ṣe ṣe. Owó ẹ̀dá tó bá ti jẹ́ wípé ìlú tí wọ́n bá ti wà tí wọ́n bá ti gbàgbé ìṣẹ̀ṣe, tí wọ́n ti gbàgbé ìpilẹ̀ṣẹ̀ wọn, oríṣiríṣi nǹkan yóò máa ṣẹlẹ̀ nínú bẹ̀. Ifá Ògbèdì la ó fi bára wa sọ̀rọ̀ ìtanijí tó jẹ́ kó yé wa wípé àfi kí á wà ní ìmúrasílẹ̀ gẹ́gẹ́ bí wípé oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú yìí. A ó rí àárín wa tó jẹ́ wípé ẹlòmíì ẹ̀sìn ó ti jẹ́ kí ó lùsì nǹkan tó yẹ kí ìran ẹ̀ jẹ́. Ó yẹ ti jẹ́ kó lùsì nǹkan tí ó yẹ kí ìran ẹ̀ jẹ́. Oríṣiríṣi ọ̀nà la lè gbà láti dáàbò bo ara wa kí a wà ní ìṣọ̀kan àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire, kí a kọ́kọ́ lọ wà ní ìṣọ̀kan ló lè gbé wa lékè. Nígbà tí àwọn agbésùnmọ̀mí bá ti ń wọlé lọ gbé ọba aládé, tí wọ́n pa ọba sórí ìtẹ́, ṣé yẹn dára tó? Ṣùgbọ́n látara wípé ẹ̀sìn ó ti bà nǹkan jẹ́, wọn ò ṣe ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ. Ẹni tí Ifá bá dẹ̀ mú kọ́ ni wọ́n dẹ̀ fi ń jọba sìn. Tí ó bá ti náwó òṣèlú nínú, ó ti di wípé kí wọ́n gbé fún ẹni tí ó bá ní owó lọ́wọ́. A ò tẹ̀lé ìṣẹ̀ṣe mọ́, wọ́n ti gbàgbé ìpilẹ̀ṣẹ̀. Ifá ní àgbàlagbà tí ò lóògùn akọ̀yà lọ́wọ́. Ó ní nínú wòrìwórì ayé ni wọ́n máa ń gbé sí. Ẹ̀dá tó bá ti jẹ́ pé nǹkan tí ìran tiẹ̀ ti jogúnlẹ̀ fún ẹ má ṣe tà á. Má lù ní gbàǹjo, má balẹ̀ jẹ́, má bọ̀nà jẹ́. Bí gbogbo wa ṣe wà yìí, gbogbo wa ni a ní nǹkan tí a fi ń ṣe agbára nínú ìdílé wa. Ṣùgbọ́n ọ̀pọ̀ ẹ̀dá ti jẹ́ kí ẹ̀sìn gba nǹkan yìí lọ́wọ́ ẹ̀.
bẹ́ẹ̀ ni àwọn ó ti tà fún àwọn ọ̀tá tó tún máa tó wá ṣe òun gan ní jàǹbá. Kí a tún máa kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ tó yè kooro nípasẹ̀ ìlànà Ifá àti ẹ̀sìn. Nítorí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọmọ tí a bá fi ìjọ tọ́, tí a ò fi ojú ọ̀nà ẹ̀ sí ojú ẹ̀sìn Ifá tàbí nǹkan tí à ń ṣe, wọ́n ní ọmọ tí a bá lé ní orò ló máa padà wá ṣe. Tí a bá ti ń fojú àwọn ọmọ wa sí ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, wọ́n á tètè máa mọ nǹkan tó yẹ kó tọ́, wọ́n á tètè máa mọ nǹkan tó yẹ kó yẹ. Nínú Ifá Ògbèdì láì gbára wa ní àkókò, ó ní babaláwo ní í ṣe bí ojó bí ojó, aláṣègùn ní í ṣe bí àgbọ́gọ̀dọ̀rọ̀ gbọ́gọ̀dọ̀rọ̀. Àgbà àṣègùn kò mọ̀ pópó ó jàlú. Babaláwo tí ń bá wọn gbélé ni ó ń wí fún wọn. Adábáwọn wọ̀nàjà tí ìṣẹ̀gbọ́n rinlẹ̀ lódò ọ̀nà kára lẹ̀ ẹ̀bọ ni kò ṣe. Àwọn ọ̀rọ̀mọ̀jà àti erinlẹ̀ láì gbára wa ní àkókò. Ọ̀pọ̀ ẹ̀dá ló wà tó jẹ́ wípé nípasẹ̀ inú ìdílé wa a ti fi kèéta nú, a ti fi gbé nǹkan sọnù.